ti gbóyin dé mo gbádùn dé fún gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n kẹ́ ẹ jẹ́ ká jìjọ wá bò láńbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fáǹsì Alhaji Wasiu Alabi Pasuma àti ẹ̀yin tẹ́ jẹ́ fáǹsì Alhaji King Dr. Saheed Osupa ẹ súnmọ́ bí lẹ́yìn tí ègbé tirẹ̀gbé tẹ́gbé tirẹ̀gbé ṣẹ́rí nínú fídíò yìí Alhaji Wasiu Alabi Pasuma ọ̀gá ńlá gbogbo ní Fuji ó sọ nǹkan kan nípa King Dr. Saheed Osupa ní kò pẹ́ ní yàjóyàjó lọ́wọ́lọ́wọ́ yìí ó wá kan mí lóminú ó sì jọ mí lójú wípé ṣé Alhaji Wasiu Alabi Pasuma ọ̀gá ńlá gbogbo ní Fuji pátápátá ká fàtà tún lè sọ ilé yìí nípa Alhaji King Dr. Saheed Osupa ẹ wò nínú fídíò yìí ẹ gbọ́ wìnìwìnì dáadáa mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ mú ìjókòó ọgbọ́n àti tọmọ àti tàlàáfíà kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí Wasiu Alabi Pasuma tó tún sọ nípa Òṣùpá ọba orin tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí ẹ má ṣe mí ní ṣe méjì o ẹ bá ń kílìkì lórí subscribe button yẹn ẹ wá bá ń láìkẹ kẹ́ ẹ bá ń pín kó délé kó dóko kó lọ fáfáfá dáadáa ẹ wo ẹ jáde ọgbọ́n tí Pasuma tó tún sọ nípa Òṣùpá Saheed ọba ńlá. Bá wa Saheed Osupa akórèdé mandator wọ́n ní wọn tiẹ̀ wá fi ọ̀rọ̀ yín ṣeré rárá wọ́n ní bẹ́ẹ̀ èèyàn kan bá bú Paso Òṣùpá lè lọ ọbẹ̀ lọ́jà ipe wọ́n tún wá ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ìwọ tó bá ti jẹ́ wípé láì ní Paso yìí ló gbà nídìí iṣẹ́ Fuji tó fi jẹ́ èèyàn ó lọ́mọ Paso ni ẹ̀ o gbọ́dọ̀ sọ pé Paso kì í ṣọ̀gá Paso kì í ṣe kinní kan tó o bá ti mọ̀ pé Paso kì í ṣọ̀gá kúrò lórí láì ní Paso tó fi jẹ́ èèyàn yìí musta yìí tiẹ̀ gangan jáde wá ẹjọ́ mo rántí pé nígbà tí àwa kéré díẹ̀ ìjà àjàkú akátá ni tẹ̀yìn àtòṣùpá Saheed ṣùgbọ́n inú mi dùn nígbà tí màmá papòdà wọn sí lé mo rí i pé bọ́n ṣe dé báyìí wọ́n wá bá yín lé wọ́n kí yín wọ́n bú yín só báwo ni ẹ̀yin méjèèjì ṣe wá ṣe ní ìsìn tí àárín yẹn wá fi dán mọ́rán. òun ni wọ́n máa sọ pé ààrẹ má jà kọkọ sí ajá má parí ẹ̀ òun ni ò dá. Ẹ̀rí situation Pasuma àti Òṣùpá ó mọ difficult fáwọn èèyàn láti tètè gbà pé ó lè ṣẹlẹ̀. Ìyẹn ló yẹ kí mi rí i pé nígbà tí nǹkan yẹn padà ṣẹlẹ̀ pé Pasuma àti Òṣùpá padà di ìkan. Ṣé mo pé láti ilẹ̀ ọ̀rẹ́ mi náà lẹ máa ń pe báyìí bí ìjà yín ṣe máa ń le tó. That means pé ìjà yẹn kò ń ṣe ìjà gidi nígbà tẹ́yìn rí bí ìjà yẹn orogún òwò ni. Tó wá pé ìjà gidi ni mi rò kọ́ máa rí parí. Ọ̀tọ́rí pé ìjà orogún òwò ni pé so everybody just wá rí pé bàtà wọn ti wá dàgbà èmi ti ní fáǹsì tèmi ilé náà ti ní fáǹsì tiẹ̀ ẹ̀sẹ̀ kí ló wá kúta orogún òwò la tó ń wá kiri bàtà ń ṣe orogún òwò ni bàtà kiri pé ok èmi náà gbọ́dọ̀ mọ̀ jù èmi náà gbọ́dọ̀ gbọ́ èmi náà gbọ́dọ̀ rí èmi náà gbọ́dọ̀ ṣe so àwọn méjì ti wá dàgbà ń sìn àti ìwọ ti ní fáǹsì tiẹ̀ stable fáǹsì tiwa wọn náà ti ní stable fáǹsì tẹ́ pé àwọn ilé wọn fẹ́ gbọ́ nǹkan kan Òṣùpá náà fẹ́ gbọ́ kò sí nǹkan tó fẹ́ kọ bá play Paso 700 létí wọn wọn rí bí ipò wọn pé ọba orin ló mú orin kan létí àwọn kan dẹ̀ wà tó bá play mọ̀díù kan fún wọn tó fi Paso máa kún àwọn pé ó ń ṣeré ni ó lè wà tó bá play Paso Paso láà fẹ́ gbọ́ bí táwa yà rí àgbọ̀ nǹkan kan ti gé tiwa lọ àgbọ̀ nánà so oníkálukú ti ní stable fan tí ó jẹ́ èèyàn ẹ̀ so kí làwọn ń jà fún so mo rò pé nǹkan tí a méjèèjì tá a jọ rò ní ta ò pé òkè ọ̀gbẹ́ni jẹ́ àforogún wọlé jẹ́kọ́nìkà kù àgbà ti dé gbogbo ara ti di grandpa ọmọ Paso ti bímọ ọmọ Òṣùpá ti bímọ so ṣódà káwọn ọmọ wa máa wò pé àwọn méjèèjì yìí àwọn báyìí ṣe ń bára wọn jà so mo rò pé àwọn èèyàn ó difficult fún wọn láti kọ́kọ́ gbà pé ṣó lè ṣẹlẹ̀ so tírú yẹn bá lè ṣẹlẹ̀ mi rò pé jà kan wà lẹ́nu ìwẹ̀ tí ó lè parí so ó dá gan-an ìgboro ń dùn ọ ní àkókò táwa yìí ní táìmù táwa yìí kéèyàn kan má tiẹ̀ gbìyànjú àti sọ̀rọ̀ Òṣùpá láìdá létí Pasuma máa pè máa sọ fún pé wọ́n wà ń bí o kí ló fẹ́ kí n bẹ́ẹ̀ ṣe fún wọn so bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe rí lọ́dọ̀ akóredé mandator náà Àyìnlá kò fẹ́ gbọ́ tó ló máa sọ fún ẹ̀sìn pé ànábì Paso òun máa ná bí Paso nínú Fuji òun máa ná bí Òṣùpá òun máa ná bí Papa so closeness yẹn sìn Ọlọ́run máa ń dá àárín wa rú mọ́ because èṣù bí èèyàn bí èṣù tó máa wá sọ
ọ̀rọ̀ fún Pasuma ṣe báyìí Òṣùpá tí ò fi ẹni níkà jẹ́ ń pé kí n bí pé ṣòótọ́ ni àbí wọ́n máa sọ pé Paso níbi kan mo gbọ́ Òṣùpá lọ́kọ̀ ló ń ṣe yánmayàmá lọ́kọ̀ ló ń sọ̀rọ̀ ń pa tí ò dáa tí Paso ò ní lè pe mandate pé wà Àyìnlá ń gbọ́ ní nǹkan kan ṣẹlẹ̀ so èṣù bẹ́yẹn èṣù bí èèyàn bí èṣù yẹn kọ́ ló máa ń fi sára ìwà mọ́ ìyẹn ti kúrò ń bẹ̀ ó ti di tẹ́ pé àfẹsẹ́yìn lè gun fiṣọ ìgbà ayé tuntun la wá ń sìn Ọlọ́run jọ bá a kalẹ̀ bá a darúgbó agbára Ọlọ́run. ẹjọ́ lọ́wọ́ ni wọ́n tẹ̀lé ṣọlọ́wọ́ láwá ṣọlọ́wọ́ láwá ṣọkọlẹ̀ ṣọlẹ̀ lórí ṣọkọlẹ̀ ṣọlẹ̀ lórí ṣọlọ́kọ̀ tó tún bá gbà mọ́ ṣọlọ́kọ̀ tó tún bá gbà mọ́. Ìdákúnyé olólùfẹ́ mi má gbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ sọ ìdákúnyé olólùfẹ́ mi má gbàgbé. Bójúmọ́ bá mọ́. Bójúmọ́ bá mọ́. Rántí pé àsìjọ pinnu. Tèmi ti ẹ̀wọ̀n ká dalẹ̀. Ọlọ́run má fi kúlẹ̀ wá. Tèmi ti ẹ̀wọ̀n ká dalẹ̀. Ọlọ́run má fi kúlẹ̀ wá. Onífẹ́ mi dọ́kọ́ ni yàtọ̀ sí mọ́nímọ́ní. Olómi onífẹ́ mi dọ́kọ́ ni yàtọ̀ sí mọ́nímọ́ní. Ìyàwó mi onífẹ́ mi dọ́kọ́ ni yàtọ̀ sí mọ́nímọ́ní. Ìyàwó mi onífẹ́ mi dọ́kọ́ ni yàtọ̀ sí mọ́nímọ́ní. Ibi o bá ń lọ. Tí kí ẹ bá fa òkè kára ó sì dá sẹ́lẹ̀. Wẹ́rẹ́ bá ibi o bá ń lọ. Tí kí ẹ bá fa òkè kára ó sì dá sẹ́lẹ̀. Pàdàgó. Ìgbà mi ìwà ti máa ń sọ pálábù pàdàgó. Àròkọ ní mísíkì. Kí ni bá àgbàlagbà ọmọ àjàgbà sí mọ́? Saheed. Ta ló pe lálọ́ táwọn ta jẹ́ òpè ògbódò bọ̀. Èmi gbọ́gbọ́ lọ ráhàn ọ̀dà. Ìbàfọ́ náà ọba tó láyé o, ọba tó ní gbèrè oko. Ìbàfọ́ lẹ́rù ní ọba tó láyé, ọba tó ní gbèrè oko. Soti como de la luca, de la luca. Ọba tó dá gbogbo ayé tán tó fi bí ayé sọlẹ̀ lórí oko. Ọba tó dá gbogbo ayé tán tó fi bí ayé sọlẹ̀ lórí oko. Bọ́lápá ayé ṣe yẹ́yẹ́ tó kò sàn ní tó lè mọ̀ ní ọkọ̀. Bọ́lápá ayé ṣe mọ̀ tó sàn ní tó lè mọ̀ ní ọkọ̀. Ajíbà gbọ́dọ̀ bá mọ̀ jù bá. Àrùn Ajípa gbogbo lẹ́wù ojúbà. Ajípẹ̀pá òye ojúbà. Olúwakúnlá àbò. Ẹ jẹ́ kí bàbá ṣe o. Àyà ṣe èmi Òṣùpá olóòrùn ọ̀la o. Ìròyìn ọlọ́dọ́ka ọlọ́dọ́ka ọlọ́dún gàgàrà kọjá.
ẹ̀yin ìyá mi ọlọ́mọ tí mo yọ lọ́jà fẹ̀mí kí léwu. tí mo rí níkíníkí mo rí lọ́jà lọ́jà tí mo rí lóye lóye báwọn bá. Fojuba, Mutaoja, Fojuba. Oníṣègùn máa yẹ Fojuba, padà ó ṣe Fojuba. Àfààní ńláńlá Fojuba, wòlíì gan Fojuba. Olúwa Fújì, the Lord of music ló ń bọ̀. Alẹ́ pẹ́ fún wa fún ọmọ bẹ́ẹ̀ kó wájà wọ́n. Torí kékeré kò ẹ̀kọ́ ní í ṣe, àgbàlagbà ẹ̀kọ́ ní í ṣe. Ìbọ̀rí ẹ̀kọ́ bàbá wa já tájà bá dùn ún ẹ̀kọ́ àkọ́kọ́. Ìbá